mo lérò wípé ẹ ti rí fídíò àwòrán tí mo gbé sókè. Wọ́n ń béèrè lọ́wọ́ àwọn ọmọ, wọ́n ní kí ìyá ó jókòó, bàbá náà jókòó, àwọn ọmọ wá tò sáàrin. Ẹni tó jólóòtú wá béèrè lọ́wọ́ àwọn ọmọ wípé ká tiẹ̀ sọ wípé bàbá àti ìyá yín jà, wọ́n wá nílò láti ṣe kán túká, ta lẹ̀yin ó tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ. Last born nìkan ló tẹ̀lé ìyá. Ó nítorí pé daddy wọn náà, my daddy will beat me, my daddy will beat me, which is normal. Àwọn tán ti wá yọrùn sókè, ìkan tiẹ̀ tún wá ṣáyà rẹ̀ jẹ lẹ́nu. Mommy, I love you, but in this one, I cannot follow you because I don't want to suffer. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn ọmọ yẹn, kí ló dé tẹ́ fi tẹ̀lé ìyá yín? Wọ́n láwọn ò fẹ́ jìyà. Wọ́n nítorí mọ́mí àwọn ò sówó tó lè fi take care àwọn. Wọ́n ní tí àwọn bá tẹ̀lé mọ́mí àwọn, abúlé ní ó kó àwọn lọ. Àwọn ò sì fẹ́ fi ilé tó tóbi ilé, àwọn ò fẹ́ jìyà. Àwọn ò fẹ́ rí the other side of life. Kò yé yín. Àwọn ọmọ ní àwọn ti taste ọrọ̀, àwọn ò fẹ́ taste ìyà. Reason tán fi láwọn ò lè tẹ̀lé ìyá lọ. Ṣé ẹ rí pé ó yẹ kí àwọn obìnrin sún ọpọlọ kalẹ̀? Ọmọ náà rí o, bẹ́ẹ̀ ṣe máa sọ pé wọ́n rí bàbá tí wà responsible, náà rí ìyá tí wà responsible náà. Ìwọ ti believe wípé o lè ná 1 naira lórí ọmọ rẹ. Tí ìwọ tó ti ẹ̀ lè ra magí kọ́kọ́ rẹ̀ tó dé, o lè ra yọ̀, àwọn owó pẹ́pẹ́pẹ́ wọn ò lè ná. Ṣé ni o fẹ́ take care ọmọ? I'm very sure wípé tó bá jẹ́ pé reality ni, ìyá yìí ó sì wà lórí ẹkún. Yóò sì wà lóbi tí ó ti mọ sunkún. Bóyá lẹ́yìn obìnrin mọ̀ wípé láì ṣe nǹkan kan kéèyàn máa dúró de ọkọ nìkan. It's not that wípé you are wasting your life too. You are wasting your destiny, your glory. O waste ayé rẹ, life rẹ. O waste ẹ. Tó bá jẹ́ full housewife ni woman yẹn, so ọmọ tí ń jókòó lé tọ́jú náà nù. Torí ọkùnrin mi ò ní jókòó lé mọ́ tọ́jú àwọn ọmọ. Ṣé ìyà ń jẹ ẹ́ ni? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ̀ wípé this life is more than oúnjẹ. Bóyá bí mi dẹ̀ ṣe rò. Life yìí ju wípé kí ọkùnrin kan sì tiẹ̀ dànù ilé, kó abandon ẹ̀ sínú ilé kọ̀ọ̀kan máa jẹun, kó ọmọ tó bí ìyá, kó ọmọ ní daddy wá kúkú fowó lẹ̀ lọ. Your life is more than that. Ìgbé ayé burúkú ni. Ẹ wo ohun táwọn ọmọ yẹn sọ. Ó pọ̀ o. Bí dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ obìnrin nù. Ọkọ ẹ̀ ò sí nílé, wọ́n lé àwọn ọmọ wálé, o ò lè rí part payment kọ́kọ́ fún wọn. We can do better o. Daddy yín fẹ́ dé náà ni. Owó orú daddy yín fẹ́ dé. Owó magí daddy yín fẹ́ dé. O ti ní notebook lẹ̀ tó fi ń kọ gbogbo tẹ́ bá rà lójúmọ́, tó fi dórí pencil bírò tẹ́ fi ń kọ wípé when your daddy come, make sure you collect my money for me o. O lè yá fi owó bírò fọmọ rẹ̀. Ó lágbára o. Ó lágbára o. Woman yẹn máa wà lórí ẹkún ní báyìí. Alájìkẹ́ rí iná o. Ẹ bá ń like, ẹ comment, ẹ share o. Ó dàbọ̀.